Àwọn bàbá wa ìgbàlù ẹjẹ́ bá padà wà ẹjẹ́ káwọn ẹ mú fún àwọn ẹ̀rí ti dábì ẹjẹ́ àjọpọ̀ ẹ̀kọ́ júbì ṣé dandan ní ká ẹwọ́ ni tó ti gbẹ́rì jáde ni sọpáyé mi ò ní bàjẹ́ ẹ gbàdúrà ẹ pariwo orúkọ Jésù Ọlọ́run ẹ̀rí tú sílẹ̀ bó ṣe fẹ́ jáde yìí láyé tèmi náà kọjá ẹ pariwo ẹ sọ́dọ̀ àdúrà lọ. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ sọ fún Ọlọ́run sọ fún Ọlọ́run. Jésù Olúwa àti olùgbàlà wa. Hallelujah. Hallelujah. A fẹ́ wọnú ìsọjí ńlá fún ọba ẹ̀rí. Inú kí. A fẹ́ wọnú ìsọjí ńlá fún ọba ẹ̀rí. Torí ẹ̀rí ti fẹ́ jáde. Àwa fẹ́ wọlé. Ìyá àdúrà tìlẹ́yìn. Ìyá àdúrà tìlẹ́yìn 2000. Àwọn rèé, mo lè má dà. Ògidì. Ìyá àdúrà ìyàwó òwúrọ̀ 2000. Ògidì. Ẹ wo. Ọmọ táyé dà. Alàgbà Fàdákà. Níbo wọ́n wà? Àdìgbà. Hallelujah. Hallelujah. Ẹ wá kú akọrin. Hallelujah. Lórúkọ Jésù máa máa rí yé bá. Gbogbo ẹni tí ò ní gbáyé wòrán gbogbo ẹjọ́ hallelujah kábíyèsí sà. Kábíyèsí. Gbogbo ẹni tí ò ní gbé ayé wòrán gbogbo ẹjọ́ bí ọwọ́ méjì òkè sókè. Àjọ̀dún ẹ̀rí làwa ẹ̀rí ìtúsílẹ̀. Nǹkan tí mo mú wá lọ́dún yìí la kọ́kọ́ máa lò. Níwájú ọba mi kábíyèsí Ọlọ́run ìbú ẹ̀mí mímọ́ Ọlọ́run bàbá mi ọ̀dùn bá mi ṣe ẹ̀ǹtí bá dé kábíyèsí gbogbo àwọn tó wà ń bẹ̀. Ẹbí ọwọ́ méjèèjì sókè gbogbo àwáyé wá ṣe rere. Èyí ni kó kọ́kọ́ jẹ́ àjọ nǹkan náà. Ẹ̀rí ìtúsílẹ̀ sọ́bẹ̀. Ẹ̀rí ìtúsílẹ̀. Bàbá máa jẹ wá lásán sọ́bẹ̀. Bàbá yìí. Bẹ́ẹ̀ni bá bá sí àjọ̀dún ẹ̀rí lásán pé ẹbí ọwọ́ méjèèjì sókè. Àwọn wáyé wá gbá ògo ní àkókò tó bá o. Kábíyèsí Ọlọ́run òṣùpá Dáfídì. Ọlọ́run òṣùpá Bẹ́ẹ̀rù ìgbà. Ẹ̀rí ìtúsílẹ̀. Ẹbí ọwọ́ méjèèjì sókè. Bàbá máa jẹ wá lásán. Ẹ̀rí ìtúsílẹ̀. Muhammadu yasiba jalawra madu yasiba jalawra jalitra wala ramadu yasiba ẹ̀rí ìjàbọ̀ alẹ́ ìkàjàbọ̀ àríkàjọ̀ lóhun sọ́yìdá ẹ̀rí àyírí ìrẹ́bà.
ẹ̀rí àyíká awúrọ̀ mọ́ mi àdàwọ̀ àti àdàkà ìdá. Ṣẹlẹ̀dẹ̀ nínú ọdún sí bá ní ọ̀rọ̀ mọ́ mi àdàwọ̀ mi jà. Wọ́n bẹ ayẹyẹ jẹ́. Ẹ pariwo jù gbogbo ìwé kù ìṣẹ́jú kan péré ẹnìkan wà nítorí ẹ̀ kó pa orúkọ yẹn dáadáa torí orúkọ yẹn ló máa tú sílẹ̀. Ẹ pariwo jù Libura batabu Amerika, Saadi, Adi, Libura batabu Amerika. Ó yẹ kí a gbé ilẹ̀ lórí àkókò wa. Ọ̀sùn bá ti ṣe kábíyèsí àdúgbò ọjọ́ ọba wọn láyé. Àwọn alólàwọ̀ àjàbí náà múra wà bí ìlú kábà. Ọlọ́run ṣàgbọ́dì wá ní ẹ̀sùn mímọ́ express ní ọba ń gbé sókè. Ọlọ́run àbẹ̀bẹ̀ nínú mímú ẹgbẹ́ tó dára jù láyé lójú yìí. Àwọn ọmọ ìṣẹ́gbà àwòsáré rárá. Alágbàlá àjọ̀dún ẹ̀mí làwọn àti ìṣeré rárá. Ọ̀rọ̀ ló máa ń sọ. Ẹ̀mí àrí bí àkọ́rọ̀ owó adébàjá lórí àwòsàn wá gba irú. Adébò ẹjọ́ fọwọ́ sọ̀rọ̀. Orúkọ tó lọ kọ́ ètò nínú ìṣúná. Ọ̀pọ̀ ọ̀pá mi. Ká kúrò lọ́nà.
Ọ̀sánwó irọ́ náà ni. Ṣàkóyè ìgbàgbọ́nà ó yẹ pé kíní kan bẹ nínú àkọ́jú. Kíní kan bẹ nínú àkọ́jú. Ọ̀nà aláṣẹ bí òjò máa lórí ẹ̀. Ọmọ aláyé ṣe bí òkú kan lórí òwe. Ó bá pàtó sí arúgbó ọjọ́ báyìí ni bí o bá lè ṣàmì gbogbo májẹ̀mú tó bá lẹ́kún lọ́dún tó kọjá ó bójú kan báyìí lọ́dún lórúkọ Jésù ó máa tẹ̀rí gbangba fún ọ nínú ìlú ó bá pàtó sí ọlọ́run báyìí. Hallelujah. Hallelujah. Nígbà tí ọba májẹ̀mú dé ìdìbò agbèrò hallelujah 21 oya 21 hallelujah. Kábíyèsí bàbá ẹ kọ́ fi kankan sówó yìí. Hallelujah. Gbogbo ọkàn tó wà ń bí yìí. Chama, ẹ fún mi lówó.
hallelujah. hallelujah dáadáa o. hallelujah. ìwọ́n tó bẹ lábẹ́ gbọ̀ngàn yìí ẹ̀jọ́ sà. àkókò ní láti rajà níwájú ọba májẹ̀mú yìí. ó mú kan sọ́tún ó mú kan sí ọwọ́ kejì. kò fẹ́ tà jáde bẹ́ẹ̀ o sì fẹ́ rà wọlé. tọwọ́ bu àkóṣúra rẹ báyìí. kò fẹ́ rà wọlé o sì fẹ́ tà jáde. gbogbo ènìyàn tó ń bẹ níbi tó létí tó ń bọ́ mi lọ́wọ́ ọ̀tún rẹ̀ sókè. ẹjẹ fún ara yìí bí ẹni tó lè pariwo níbi tó ti lọ́wọ́ yẹn sókè. nípìnlẹ̀ ọ̀dàlẹ̀. ní kí wí fún ọtọ́ ọba lè rí àmì ṣètò tó gbòtì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. ọmọdé yóò ká pàtàkì ìtọ́. ó tó ti bọ́ sọ́run nínú ọlọ́wọ́ yẹn rẹ̀ lọ́dún tó ti tẹ́wọ́. àfihàn lè mọ̀ mọ́. wọ́n bá lè pariwo ṣàfihàn kẹsàn-án lórúkọ Jésù àti èlé rẹ̀ wọ́n lọ́nà. Wọ́n méjì ni wọ́n máa sáré ṣe níwájú márùn-ún yìí. Wọ́n bá rẹ̀ tà níwájú rẹ̀ ó sì máa tàjáde níbẹ̀. Ìyàwó la mi ń sàwọ́ ìlú. Ṣé owó rẹ̀ ṣiṣẹ́ mọ̀ báyìí? Akíkanlé orí bàbá lọ́mọ ọmọ ọmọ. Ẹ̀kí àmì ìgbésẹ̀ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yọ ní ìgbà kejì. Ìbùrí dúró bá ọmọ mọ́jà lé ka. Bí òun ni ọdún olóòrè ti kọ lọ́wọ́ rẹ̀. Sọlá bá ẹ̀jẹ̀ bímọ. Lórúkọ Jésù kò ní ní ẹsẹ̀ láti jẹ́ òun. Èyí máa jẹ́ mú ìkúwọ́ débi lóde tó ń tó ní ìtura. Ìjà bí mọ̀mọ́ sọ̀dá kàgbà ní ibi máa ń ta Èyí máa jẹ́ mú ìkújáde lólu yẹn tó ń tó ní ìtura. Lọ́kàdá. Omi tó ń bẹ níbí làbẹ́ fi ṣiṣẹ́. Àti tẹ̀lé ọmọ mọ̀kàdí. Ṣùgbọ́n àwọn olóṣèlú lójú kan bẹ níbí. Àbọ̀dé bú ọgbọ́n ọ̀rọ̀ kọjá jà. Bí ọlọ́pàá fún olórí ọ̀fẹ́ láti rí omi yìí gbọ́ mú. Ariwo tàdá mọ́ sọ́dá tàdá. Wọ́n tún ní wákàtí kẹsàn-án lọ́sàn-án yìí. Ìwàlẹ̀ ọmọ Mọ́ríkà. Lẹ́tàkẹ́ tí wọ́n ti fàyà nínú ìrìn wọn. Ìdúró mọ́ Mọ́ríkà ló ń bá Àwọn bá wà ní padà fún wọn. Ariwo lọ́kàdá bọ́ bí Èmi bá kú ìlógún tó ń gbàgbọ́ ní gbogbo ọwọ́ sọ̀rọ̀ yìí. Ìgbówó ní omi tó ń bẹ níwájú rẹ̀ yìí. Mọ́kànlélógún tó rẹ̀ sí bẹ́ẹ̀ pẹ̀lú fásọ̀rọ̀. Èmi tó mi lọ́nà tàbí náà bá àtẹ́jẹ́ àkọ́kọ́ tí máa jáde níbẹ̀. Ìyàwó la bá mọ́mọ́ níyàwó Ṣàbẹ́ mọ́ mi yìí sà. Ìmọ̀ wà lé. Ẹ jẹ́ fún mi lẹ́yìn ọ̀gá ẹgbẹ́ kọ́jọ́ ní àkọ́kọ́ tí mo bá ní ìpè. Má bọ̀ pẹ̀lú fẹ́fọ́dẹ̀ láti wá ẹ̀mí yìí. Títìlá nígbà wà lọ́kàdá bọ́ rí. Wọ́n ní tó ti fọ́ lómi jẹ́ kí n máa fún wọn lómi. Ìgbàjọ́ mi àmú àwọ̀. A sì máa dáná bá mi gbowó. Àwọn àmì àwọ̀ lómi. Ẹ̀pẹ́ sẹ́lẹ̀ àwọn ajá. Ìwọ́n tó bá ní pín lómi sáré. Àwọn alẹ́. Má bọ̀ pẹ̀lú 500 naira. Ẹ̀yẹ́ òde yìí mo wá bá ọ sọ̀rọ̀. Má bọ̀ pẹ̀lú 500 naira. Àyàfi ìbá kí n sìn ọ́ lọ́dọọdún. Ẹ̀yẹ́ òde yìí ṣe mí lálejò ohun rere. Ẹ jẹ́ bá mi gba omi yẹn. Ẹ kú láàrin ibi tẹ́ wà. Bàbá mi dá mi lọ́lá. Ẹ bá mi gba omi yẹn. Bàbá mi tẹ́ wà lómi. Omi yẹn dà. Fàdákà ló pé wa a ò gbélé yìí ní. Ẹ ṣe bá mi fún olómi. Àwọn àdéhùndéjò. Má bọ̀ pẹ̀lú 500 naira. Irú ẹ̀mí mi máa ń gbéra nílẹ̀ tó ti dé ẹ̀mí. Àrí títí. Àrí Má bọ̀ pẹ̀lú 500 naira. ẹ̀rù ara ṣe. Àròsáré tí wọ́n. Ọbẹ̀ sídà. Ọ̀rọ̀ bá wọ́n sí lóṣì yìí. Má bọ̀ pẹ̀lú 500 yìí. Alágbàlá. Àgbàlá Ẹ̀jẹ̀ kó wọlé. Ẹ̀jẹ̀ kó wọlé. Ẹ̀jẹ̀ kó wọlé. Ẹ̀jọ̀ sà. Ó bá dàbí pé àdékáwọ̀ yẹn ló rẹ̀. Sáré bá jáde bọ̀ pẹ̀lú 200 naira sínú omi yìí. Má bọ̀ pẹ̀lú 200 naira pẹ̀lú omi yìí. Sáré bá jáde bọ̀. Sáré bá bọ̀ pẹ̀lú 200 naira. Sáré bá bọ̀ pẹ̀lú 200 naira. Téyìn ò bá tún wá rí omi ìmú pẹ̀lú àpò kẹsà. Ó túmọ̀ sí pé wọ́n dẹ omi padà sí yàrá májẹ̀mú. Àlẹ́ ìtọ́mi tí bẹ́ wájú ẹ̀rí ní múrí márùn-ún kò pọ́sibù. Má bọ̀ pẹ̀lú 200 naira. Tó bá bẹ́ nípìn nínú omi yìí, sáré máa bọ̀ mí. Yàwé ọba tí mo ní o. Yàwé ọba tí mo ní. Má bọ̀ pẹ̀lú 200 naira níwájú
Hallelujah. Bí àwọn bàbá tó ṣe wá sí ẹni ṣùgbọ́n ó dá wọ́n ní kálí bàbá pẹ̀lú ọdẹ náírà wọ́n ní ká fọ́ọ̀mù èèyàn lórí òfẹ́ pẹ̀lú fúnni márùn-ún pẹ̀lú lọ́wọ́ ìlú sí èèyàn lò. Olúwa wa àfa mùsùlùmá pẹ̀lú ẹni nìkàrí ẹ máa bọ̀ ẹ jọ sá. Ẹ fẹ́ fún wọn ní kí kìí fún ní bó ṣe ń lọ yìí. Ẹgbẹ́ fẹ́ fún wọn kí fún bó ṣe ń lọ yìí. bó ṣe ń lọ yìí. Àwọn fẹ́ gbé kí fún wọn. Ẹ máa gbé bọ̀. Kábíyèsí bàbá ẹ kọ́ mi dé pẹ̀lú mẹ́wàá bàbá. Bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ nìyẹn. Wọ́n ní ẹ̀nà ọ̀rọ̀ ọ̀pá òṣùpá rèrè. Ẹ jọ gbogbo ẹgbẹ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà bẹ́ẹ̀ jẹ́ gásùmọ́ bíi. By the power given to me today, ẹ má bínú gbogbo dé. Àwọn òjíṣẹ́ Ọlọ́run a fẹ́ gbé ẹ̀bùn tí a máa gbé fún àwọn ẹgbẹ́ wa. A fẹ́ gbé fún wọn. Ẹ jọ lọ́pọ̀ fún wa láyè ìdí ẹjọ́ má bínú ẹjọ́ nítorí Ọlọ́run ẹ̀yin bàbá wa. Ẹgbẹ́ wa. Ẹgbẹ́ náà ẹ máa bọ̀ lẹ́yìn. Ẹ máa bọ̀ lẹ́yìn. Ta ló máa bá wa yà? Òjíṣẹ́ Ọlọ́run rẹ̀ pẹ́ tí mo mọ̀ èyí ló dá mi lójú. Ẹgbẹ́ àpò yín. Ẹgbẹ́. Òjíṣẹ́ Ọlọ́run. Bàbá ti sọ pé kí ẹ̀rọ ẹ̀jẹ̀ máa tó lù. Bàbá ẹ ti lọ bá ti máa ṣe ìyá àti ẹ̀rọ ìwọ̀n báyìí. Òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn ẹ̀rí sọ́ba Ẹ̀sùn sáré ọ̀bá yìí. Ẹ̀sùn sáré ọ̀bá yìí. Ẹ̀sùn sáré ọ̀bá yìí. Ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ báyìí. Ẹ̀bùn kékeré yìí fún yín gbogbo àwọn òṣìṣẹ́ Ọlọ́run ọgbẹ́ àti òfin ìṣòro ọlọ́run bàbá ní orúkọ tí ọmọ ní orúkọ
lórúkọ tí èmi ní ọdún tó lọ máa jẹ ní ìgbà ìlọ. Àwọn gbàdúrà níwájú àti gbogbo ẹgbẹ́ àròjíṣẹ́ ọlọ́run pátápátá ní ìpàtà òní lọ sí nínú wa. Òjíṣẹ́ ọlọ́run. Ohun tí ọlọ́run ṣe ní wọ́n ti fún wa. Lórúkọ bàbá tọmọ tí ẹ̀gbẹ́ mú náà. Ọlọ́run ò ní ká kúrò lórí wa. Òun wà á fún ẹgbẹ́ ọlọ́run á pèsè fún wa. Bàbá Kọ̀dáká á gbàdúrà fún yín. Lórúkọ bàbá tọmọ tí ẹ̀gbẹ́ mú náà. Ní ìwòyí ọdún tó ń bọ̀, ìlú òyìnbó. Ní ìwòyí ọdún tó ń bọ̀, ìlú òyìnbó lẹ́sìn wálé wá ṣẹ̀rí. Ìgbéga tí ẹnìkankan kì í dí lọ́wọ́ mọ́ nínú ayé Ọlọ́run fi ta yín lọ́rẹ. Nítorí pé a ṣe yìí, ayé tiwa náà ò ní bàjẹ́. Nítorí bá wá ṣe yìí fún yín, ayé yìí ò ní bàjẹ́. Ẹ máa rà àánú gbà. Gbogbo kàlàyé mo fi àkókò ìṣàdúrà fún wa. Ògo tí kì í tán mọ́ nínú ayé Ọlọ́run fi ta yín lọ́rẹ. Jésù Olúwa wa. Wúrà ohun hallelujah.